Léni a fẹ́ wo bá ṣe lè sáré create folder púpọ̀ bóyá níbi ilé iṣẹ́ wa àwọn òṣìṣẹ́ ṣẹ̀ wọlé bóyá bí 10 tó wà lójú ẹ̀rọ kọ̀ǹpútà mi báyìí wọ́n wá ní ìwọ tó máa ń tọ́jú gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú data wa nílé iṣẹ́ wa bá wa sáré ṣe folder lóríṣiríṣi fún ẹnì kọ̀ọ̀kan wọn ibi tá máa kó nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan tó ti ń ṣe nílé iṣẹ́ wa sí. Báwo la ṣe lè sáré ṣe nínú Excel? Orúkọ wọn ti wà nínú column kan bíbá ẹ̀ bóyá department wọn àbí age. Mo lè bọ́ sí bíbá ẹ̀ kí n kọ́kọ́ fi column mi síbẹ̀ bóyá nǹkan tí mo fẹ́ fi ṣe orúkọ wọn ni mo fẹ́ kó jẹ́ orúkọ àkọ́kọ́ wọn underscore àti orúkọ ìkejì wọn. Mo ti ṣe ẹyọ kan yẹn bẹ́ẹ̀ yẹn mo ṣe Ctrl E tẹ́ bá gbàgbé. Mo wá sí column lẹ́gbẹ̀ẹ́ bíbá ẹ̀ ibi tí mo ti fẹ́ pe dán yẹn rè máa wá tẹ equal to MD. Mo wá fi space sí kó tó di pé mo tì mo wá ṣe and then mo wá mú orúkọ tí mo fẹ́ kó wà níbẹ̀ òun ni formula mi yẹn. Tí n bá tẹ́ntà sí ó ti ṣe lè pé alákọ̀ọ́kọ́ mo ti wá ṣe flash fill fún àwọn tó kù. Ẹ jẹ́ kí n wá copy ẹ̀ sí yìí kí n wá lọ sínú notepad kí n wá fi sínú notepad mi kí n paste ẹ̀. Tí n bá ti paste ẹ̀ báyìí màá wá fi pamọ́ màá wá save ẹ̀ sí ibi tí mo fẹ́ kí gbogbo àwọn folder yẹn wà. Màá wá fún lórúkọ tó wù mí èmi sì mo fẹ́ fún ní generator ṣùgbọ́n extension ẹ̀ á wá jẹ́ .bat báyìí ká ní mo ti ṣe tán báyìí tí n bá wá save ẹ̀ kí n wá lọ sínú ibi tí mo fi pamọ́ sí yẹn ibi tèmi fi pamọ́ sí rẹ̀ orúkọ fáìlì tá ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn rẹ̀ tí n bá wá double click lé lórí báyìí sìn ẹ máa wo nǹkan tó máa ṣe ń sìn ẹ̀rí pé ó ti bá mi ṣe folder fún àwọn èèyàn 10 yẹn tí mo dẹ̀ lè wá máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan kí n máa fi nǹkan kan sínú ẹ̀. Tó bá yẹ kí mo fẹ́ máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan fúnra mi ni ó máa gbà mí lákòókò. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n pé igba bí mo ṣe máa ṣe tó máa ṣe fún mi lẹ́ẹ̀kan náà lélẹ̀.